Nbí kọ́ wa láti máa kayọjọ́ wa ṣáàníwé mímọ́ wí. Ẹni ọdún bá bá láyé dandan ni kó kan sára sí Jésù lókè. Àsìkò tó Olúgbénga mo fẹ́ bá yàrá ṣèké ọkọ. Ǹjí ni mo jí lolúwa gbọ́ tèmi aya Adeleke ní wọ́n bò ń ṣàyẹ́sí ọkọ rẹ̀. Baálé àtàtà bàbá tó mọ ìyàwó ọmọ olùbádámọ̀ràn pàtàkì. Ẹ ǹlẹ́ o ọ̀gbẹ́ni Omoniyi Victor Adeleke. Ẹ kú ayọ̀ orí kádùn ẹ̀mí tó ṣèyí ni ó sọ̀pọ̀ ẹ̀ igba ọdún kan ni lọ́lá Elédùmarè. Ó yá ní wéréwéré jẹ́ ń sáré bá yín délùú bàbá tó bí yín lọ́mọ. Ẹ ǹlẹ́ o ọmọ wọn lẹ́ Sà-Òkè níbi wọ́n gbé ń bò Sà-Òkè lọ́wọ́ ẹ̀. ń bẹ́yìn lẹ̀ ń délé ẹni tejiteji. ẹ̀yin lọ́mọ òpó ilé òpó rọ̀sọ̀ òpó tó gbàjá. ẹ̀yin lọ́mọ òkè òlọ́rọ̀ tó rẹ́yìn lọ́mọ omi onígẹrú èyí tájèjì ò gbọ́dọ̀ bù wẹ́sẹ̀. ìran àjèjì tó bù wẹ́sẹ̀ ń jọ́ sí irú wọn ní Dẹ́bọ́rà. ẹ̀lẹ́ ọmọ wọn níjẹ̀ṣà bẹ̀ ní onílẹ̀ obì níbi wọ́n gbé ń jobì tó gbó káká. bẹ́ẹ̀ bá wá ń gbọ́ mi ní gbèjégbèjọ. aya yín olúwa gbọ́ tèmi àtàwọn ọmọ yín peace joy ọba lolúwa òun gíga lolúwa. wọ́n ní mọ̀ kí yín pé ẹ kú ọdún ẹ kú ayọ̀ orí kádùn. ire lójú owó rí wọ́n ní ire ní tiyín ó mọ rí lọ́jọ́ ayé gbogbo. igba ọdún kan ni happy birthday to you.